àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí ta lójú ń pọ́n. ìlú Ìlọ́rọ̀ mo fẹ́ kó jẹun túwẹ́túwẹ́. kò rí bí ká sùn tóbi ní ẹni ká máa rún sinimá ńláta wíde ajagun tala kọ́lé ẹ̀ ogun gbẹ̀bọ̀n bàtàjà kun òde kalẹ̀ wọ́n ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀ bọ́ra burúkú ni o ọjọ́ ìjà wọn ránṣẹ́ pasabari ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun tógun lajagun ta ń bọ̀ ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ gbogbo apalo gángan lajagun ta tí wọ́n wá o kò fi bẹ́jà kò fàdájà kò fọkọjà àtẹ́lẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun iná bara wuta òjò palami ọkà yọ làálà ibi tó ti rí wa gbára yìí kò sẹ́ni tó yẹ sinimá ti tún ajagun ta it's a blockbuster written and produced by Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó directed by Ṣeun Akínsànyà correct man packaged by Mary Akíọ́lá starring Sanusi Isiakapa Kabiru Adéyínká Arínájà Ralph Níyì Délé Fágbóyọ̀ Adéwálé Alẹ́bíoṣù Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù Tamatiye Eléjìgbò Abẹ́ni Ẹ̀rọ Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó fúnra ẹ̀ Mary Akíọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá náà ìta àgbàkọ́lé ẹ̀ ní ajagun ta subtitled in English tragic comedy ni bó ṣe gbóná girigiri tó gbé ọkàn sókè róró bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì sinimá titun ajagun ta now showing on YouTube ẹ click sórí Awíkóńkó TV kẹrìnrán wò ajagun ta ni o àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀. ẹ̀yà tí wọ́n kíra kú dédé àkókò yìí bíkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi jákèjádò àgbáyé akandọ́ra gbòǹgbò náà ló kọ́ mi mo kí gbogbo ọmọ Yorùbá mo gbàdúrà ilé onílé wa tọ̀ ọ̀nà nínà wa wọlé wàhálà ti dààmú ó kéré ó tóbi kò ní mọ̀nà lé wa kò ní mọ̀nà ẹ̀dẹ́ wa bàtọ̀ fọ bàtà banújẹ́ wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa mo kí mo yìn yín mo lù yín lọ́gọ̀ ẹnu púpọ̀ akandọ́ra gbòǹgbò kí ni ta fẹ́ sọ̀rọ̀ lórí lónìí a fẹ́ sọ̀rọ̀ lórí oyè Aláàfin ìdí ni pé controversy ń wáyé lórí ọ̀rọ̀ Aláàfin ń tẹ́ ẹrù kọ́ mo fẹ́ sọ àní nǹkan mi mo fẹ́ sọ sẹ́ẹ̀ because lọ́kẹ́ ẹlòmíì wọ́n rò wípé ọ̀rọ̀ tàbújá la tún fẹ́ sọ ń pa rẹ̀ àbí p'Aláàfin ṣe báyìí àbí p'Aláàfin ṣe báyìí kò rí bẹ́ẹ̀ ń tá a fẹ́ sọ kọ́ nìyẹn ó ní àwọn ìlú tí wọ́n gbógun dìde wípé tàbí àwọn ọba ìlú tó gbógun dìde pé àwọn náà fẹ́ máa jẹ́ Aláàfin wọ́n ní kì í ṣe Aláàfin nìkan ni wọ́n dáyé fún gbogbo ọba ló ní ààfin látàrí eléyìí àwọn náà ní ẹ̀tọ́ láti pe ara àwọn ní Aláàfin ìlú tàwọn náà ṣẹ́kọ̀ yà yín lẹ́nu ìgbà t'Aláàfin Ọ̀wọ́ adé tí wọ́n ṣe àbẹ̀wò sí ìlú Ìwó láti lọ kiri kí ọba Adéwálé Àkànbí Tẹ̀lú the first ọba Olúwo ń sọ lójú kábíyèsí Aláàfin pé òun náà ti láti ọjọ́ náà lọ ìlú náà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ Aláàfin now ẹ gbọ́ nǹkan tí Olúwo sọ ok ọba tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ gangan ni Ọlọ́ni of Eti-Oni Ọlọ́ni of Eti-Oni nípínlẹ̀ Ọ̀ṣun ìlú yìí wà níjọba ìbílẹ̀ Àtàkùmọ̀sà bóyá ká kọ́kọ́ sọ̀tàn ìlú yìí díẹ̀ ẹ̀já kọ́kọ́ sọ̀tàn àwọn díẹ̀ bí mo ṣe rí náà ni Eti-Oni is a town located in Àtàkùmọ̀sà East Local Government area of the state of Osun, southwest Nigeria. Eti-Oni is one of the numerous towns that make up the ancient majestic kingdom of Elisha. Ìlú yìí ni wọ́n ní èso kòkó tó gbilẹ̀ káàkiri lónìí ibẹ̀ wọn ló ti tàn lọ. Ńgbẹ̀ kòkó táwọn ń gbìn táwọn àgbẹ̀ ń gbìn lónìí Eti-Oni ni wọ́n ló ti tàn lọ́ngbà náà. So Eti-Oni is the home of the second oldest known cocoa plantation in Nigeria,
with the oldest in Ijan, Lagos. It is believed cocoa was first introduced in Nigeria at Ijan by Captain J.P.L. Davis. It was from Eti-Oni that cocoa was spread to many other communities of southwest Nigeria. The crop over time became one of Nigeria's major cash crops, a major source of income for the then southwest region of Nigeria before the discovery of crude oil in the late 1950s. The indigenes of Eti-Oni are part of the Ijesha clan of the state of Osun. The town is ruled by a monarch bearing the title Oloni of Eti-Oni land. The incumbent is His Royal Majesty Oba Dokun Thompson, who ascended the throne in 2008. History of Eti-Oni. The Eti-Oni town was founded after the Ekiti Parapo War against the Ibadan Empire. The sounds made by the guns used for war between 1878 to 1886 supplied by Gurije Thompson, the founder of the town, gave the name to the war called the Kiriji War. The chaos unleashed by the war got the attention of the British colonialist army, which had to step in. The war ended on September 23, 1886. Upon peace achieved in the land, Gurije Thompson, who founded the town, introduced crops like cocoa, cassava, rice, and kola nuts to the new thriving community in 1896 to 1910. With the fertile land of Eti-Oni, the crops thrived, making the town a great place of reckoning for its crops yields. Rebirth of Eti-Oni. The 2016 Cocoa Festival is a commemoration of 130 years end of the bloody Kiriji War, which brought lasting peace to Yoruba land. The recently held Cocoa Festival of Eti-Oni was organized to celebrate 120 years of cocoa cultivation in the town. The EDG's vision is to transform Eti-Oni into a sustainable town while maintaining its African identity. Furthermore, by 2020, Eti-Oni is planned to be a fully developed town with functional cocoa processing plants for premium chocolate products and a tourist destination for its environs, upgrading the once forgotten town to one of the major economic hubs for cocoa in the region. Ìtàn Eti-Oni nìyẹn. To the best of my understanding, n tí wọ́n ń pè ní Eti-Oni, odò kan ń bẹ tí wọ́n ń pè ní Ọ̀ni, odò Ọ̀ni. Odò yìí la fẹ́ lè pè ní àlà òkè igbó, la fẹ́ lè pè ní àlà ìpínlẹ̀ Ọ̀ṣun gan àti ìpínlẹ̀ Oǹdó. Odò yìí fẹ́ wà ní agbègbè òkè igbó. Tẹ́ bá ti kọjá Àfẹ́tẹ̀dó, tẹ́ kọjá Àfẹ́tẹ̀dó grammar school, tẹ́ fẹ́ gòkè, tẹ́ fẹ́ bọ́ sí òkè igbó, odò yìí ni wọ́n ń pè ní, bí mo ṣe mọ̀ o, ni wọ́n ń pè lódò Ọ̀ni. Odò yẹn máa wá lọ káàkiri, ẹ mọ̀ pé odò máa ń lọ lọ́kọ̀lọ́kọ̀ ni. Bóyá ló débi tí wọ́n ti jagun Kírìjí yẹn, ló débi tí wọ́n ti dá ìlú yìí sílẹ̀, pé ó súnmọ́ etí odò Ọ̀ni. Bí mo ṣe rí, bí mo ṣe fọkàn rò, tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, káwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ ìlú yìí kí wọ́n gbìyànjú láti sọ bó ṣe jẹ́ fún wa. Now, kábíyèsí ìlú yìí ni wọ́n wá ní àwọn fẹ́ máa jẹ́ Aláàfin. Now, ǹjẹ́ ń bẹ̀rẹ̀ níbi tí àpilẹ̀kọ yẹn ti bẹ̀rẹ̀ o. The Oloni of Eti-Oni in Osun State, Oba Dokun Thompson, has said the Alaafin title is not exclusive to any king or kingdom, noting that it traditionally applies to every occupier of a palace in Yoruba land. Kábíyèsí ní gbogbo ọba tó bá ti láàfin ló lè sọra rẹ̀ ní Aláàfin tàbí ló lè fi Aláàfin kún orúkọ rẹ̀. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ò déédéé wáyé tí kì í bá ṣe àwọn nǹkan tó wáyé látọ̀yọ́ tàbí tí ń wáyé láti Ọ̀yọ́ sí orí àpèrè Oòduà, sí Ilé-Ifẹ̀, sí Ọ̀ọ̀ni Ọ̀jájá the second. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ káwọn ọba kọ̀ọ̀kan máa dìde láti tako Ọ̀yọ́.
tàbí láti jẹ́ kó yọ ọmọ wípé kò sí agbára kankan bí ti wù kó mọ ju eléyìí tí Olódùmarè fún kálukú lọ. And again gbogbo agbára empire ó ti ròkun gbàgbé ó ti rodò ó ti lọ mú mi kí kálukú gbàgbé ẹ̀ ká mú òpó tuntun. wọ́n wá ní earlier in June the Olúwo of Iwo Ọba Abdulrasheed Akanbi stirred controversy after expressing his desire to be addressing as the Aláàfin of Iwo, spreading during the courtesy visit of the Aláàfin of Ọ̀yọ́ Ọba Bímbọ́lá Òwòadé to his palace in Iwo on June 3rd, 2025. Ọba Akanbi described the Aláàfin title as supreme to all other traditional titles in Yoruba land. Àbòsí ni, rìkísí ni ọ̀jẹ̀ kan tẹ́gbẹ́ wọ́n ṣàfẹ́ wà nínú ìròyìn ni because according to Aláàfin Ìwó ó ní either good or bad òun ṣàfẹ́ wà nínú ìròyìn òun fẹ́ kàn máa dárúkọ òun. àwọn ará Ìwó náà sì gbà bẹ́ẹ̀ wípé bí ọba wa jẹ́ Tẹ̀lú ta lọ́mọ̀lú àwọn tẹ́lẹ̀ ṣùgbọ́n bí olú ọba àwọn ṣe wà controversial yẹn ó ń jẹ́ káwọn èèyàn dárúkọ ìlú àwọn on the daily basis. Kí wá ni wọ́n dárúkọ ìlú sí ó yẹ kó nítumọ̀ gidi. Yorùbá lẹ́yìn tó bá ní kánjú mọ́ wọn máa ń kánjú gbàgbé ẹ̀ ni. ọ̀rọ̀ bá Abdulrasheed Akanbi Adéwálé Tẹ̀lú kò yàtọ̀ sí àbẹ́là. ẹ lọ wò ó dáadáa gbogbo àwọn èèyàn tèmi Àkàndá fi wé àbẹ́là wọ́n jó tán ni o. wọ́n jó tán ni wọ́n lè ran náà mọ́ láéláé. So ọba Abdulrasheed Akanbi náà tó wo wípé kò sí nǹkan méjì ju káwọn ọmọ tanu sápèrè Oòduà lọ àwọn náà ò ní pẹ́ jó tán. ẹ jẹ́ kan ṣagídí lórí social media lórí social media lọ́la kan wá complete ẹ̀ fún dídí ọdún 10. àrífín táwọn èèyàn bá rí wọn fín láàrin ọdún kan péré wọn ní lè yọjú sórí social media mọ́. So according to Olúwo, I don't know any other title in Yoruba land that is superior to Aláàfin. Henceforth, I will also want to be called Aláàfin of Iwo and will inform the government about it. Olúwo said. Can you imagine that? Kéèyàn sọ pé kò sípò tó tó Aláàfin ilẹ̀ Yorùbá. Aláké ńkọ́? Awùjalẹ̀ ńkọ́? Ọwá Òbòkun ńkọ́? Àtàwùjá ńkọ́? Tìmíẹ́dẹ́ ńkọ́? Ká má mẹ́nu lọ sí Ilé-Ifẹ̀, ká má mẹ́nu lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni is Baba of all. Given the widespread belief that the Alaafin title is exclusive to the Oyo monarch, Oluwo's remarks sparked heated debate on social media, with many Yoruba natives sharing divergent opinions. However, in an interview with our correspondent on Thursday, Oba Thompson condemned the debate, describing it as needless because, and I quote, the Alaafin title is not the birthright of any kingdom. He was correct. Because nípìnlẹ̀ Aláàfin kọ́ ni ọba Ọ̀yọ́ ń jẹ́, Ọlọ́yọ̀ ni wọ́n ń jẹ́. Ńgbà táyé dáyé Ọ̀yọ́ Àtìbà ni wọ́n má Aláàfin jáde. The Oloni urged that no name or title was permanent. And I quote, it is unfortunate that those who speak negative and create a lot of sensation out of a no issue do not understand the historical context of how terms or titles are created, and no name or title is cast in stones, he said. He interpreted Alaafin to mean occupier of the palace, asserting that any king can rightly bear that title in a generic sense, and as it's not inherently owned by any single kingdom. Oba Thompson said, do you know that the Adimola of Ifewara was initially titled Ooni of Ifewara? It was when the then Ooni of Ife, Oba Adesoji Aderemi, became the governor of Western Region that he changed the Ifewara title because he wanted to have that exclusivity to the name or title Ooni. The Olubadan title is also very recent. If we look back at history, Bashorun title was the traditional ruler of the Ibadans, but today it has become a generic or contemporary and accepted title, not as that of a king, but a chief who is seen as a warrior leader of sort. We have several of these cases across not just the southwest region, but across the world. I am not even sure if those who are challenging the statement by the Oluwo of Iwo have asked themselves
the generic or contemporary meaning of Aláàfin. In short, every occupier of the palace is an Aláàfin. What makes the difference with Ọ̀yọ́ is that they occupied the first palace in what was known as Yoruba then, Oba Thompson explained. He noted that the true exclusive title of any Oba is one that is derived from the name of the town, which carries more symbolic weight as the natural land owner. Oloni said, rather than stoking tension and confusion over royal titles, people should shift their focus to issues that foster progress and development. That is what we are all talking about. To be honest, people should be demanding more progress and advancement for their respective communities, secure environment, good education, health care, and all necessary and basic social and physical infrastructure, over engaging in these controversies and debates that build nothing but take us even more backwards rather than forward, he said. Now, ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yìí, ǹjẹ́ mọ̀ pé wọ́n kàńtẹ̀ látọ̀yọ́? Ọ̀yọ́ kìí fẹ́ kí nǹkan kan ta lé wọn. Ṣùgbọ́n àwọn lè fi ẹrẹ̀ rẹ́ ìlú mi lára, especially àpèrè Oòduà. Wọn ò dẹ̀ fẹ́ kẹ́nìkan kan takò wọ́n àbí kẹ́nìkan kan gbójú agan sí wọn. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí Lord of Towns. Erémọdé ni o. N bá tún gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín. That is erémọdé. Too expensive. Ǹjọ́ tẹ bá tó respect àpèrè Ọọ̀ni ńlá tó respect ìlú yín. Now, kí n tó wá débi tí Ọ̀yọ́ ti dáhùn Aláàfin title and its exclusivity by Prince Ṣìyànbọ́lá Ládìgbòlù. Ẹ jẹ́ kí n yá ṣẹ́jú méjì lò nínú ìṣẹ́jú yín tí n bá padà dé. Wọ́n sáré náà yẹ pápápá á sì parí ètò. God bless you. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, wípé ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis. Arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun, ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, àpapọ̀ ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣeé ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Àtọ̀jù yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive, ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní, èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate,
ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kọ̀ sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kọ̀ sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 080 330 34777 080 330 34777. Ẹ bá wà l'Amẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kọ̀ sí wa ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀lẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà ń gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 080 330 34777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Pro Limited ilé-iṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé wọ́n tún bá ní kọ́lé ọ̀gá ni wọ́n jẹ́ Silva Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa Treasure Homes ara ẹ̀rí iṣẹ́ wọn ni. Pro Limited ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé àgbà ọ̀jẹ̀ ní ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán gbára gbọ́kànlé fún ilẹ̀ ilé gbígbé ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko àwọn lóní Treasure Homes tó wà ní Lasamaja 3 bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní 75 million naira wọ́n ní 2 bedroom apartment lábúlé Ẹ̀gbá 50 million naira wọ́n gbé kalẹ̀ bákan náà ni wọ́n ní 3 bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà 17.5 million naira ní bóyá tó lóun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn àǹfààní ńlá láti sílẹ̀ ní Silva Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀ 1.5 million naira ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀ Mr. Olúṣọlá ẹnu oníkan láti gbọ́ pọ̀n ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tẹ́mi ẹ ṣàlàyé Silva Gold Farm Estate ká mojú ẹ̀. Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for. Through Silva Gold Farm Estate at Ikanabalogun by Obofomi Owode local government. And our farmland is strategically located. As you can see, this is the water. And this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have cleared. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming and their plants are already growing in less than 2 months. ọ̀rọ̀ lẹ ti gbọ́ ohun àsùngbàgbé òní kan mi ó yá ní mọ̀nà wá ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326 Agview Pro Limited òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ. ẹ káàbọ̀ padà pẹ̀lú ògo Ọlọ́run àkàndọ́ra egungun náà ló kọ́ mi àjáwó ara egungun aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe eléyìí tí mo kọ́kọ́ kà níbẹ̀rẹ̀ inú ìwé ìròyìn The Punch ló ti jáde eléyìí tí Ọ̀yọ́ fi káńtà ẹ̀ inú ìwé ìròyìn Vanguard
ńlẹ̀ tí máa rí ní June 21 2025 tẹ́ bá fẹ́ wá ìyẹn ni wọ́n pè ní Aláàfin title is its exclusivity by Prince Ṣìyànbọ́lá Ọládìgbòlú. Okay? Kó tó di pé màá bọ́ sínú ẹ̀gàn sàn-sàn tí màá sáré ká mo ní kí n rán gbogbo ọmọ káàárọ̀ òjíire létí ayẹyẹ ọjọ́ bíi 50 ọdún lókè ìpẹ́ yóò wáyé ní ọjọ́ 24 oṣù kẹjọ ọdún tá a wáyé gangan pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ka ní múlẹ́rọ́ èjìká ní gbẹ̀wò níyì ara ò lè dá àrà dá nílò ara wa pápápá bẹ bá rẹ̀ tó sì nílò aṣọ àǹkárá wà ńlẹ̀ fọkùnrin 10,000 naira ọ̀pá mẹ́rin fóbìnrin 15,000 naira ọ̀pá mẹ́fà fóbìnrin 18,000 naira gèlè wà ń bẹ̀ fìlà wà ń bẹ̀ bó ṣe wá nìyẹn. Bákan náà ìpolówó ọjà nínú program ọjọ́ náà àǹfààní ń bẹ o ìpolówó ọjà fún kínní àǹfààní wà péèjì kan 200,000 ìlàjì péèjì 100,000 naira. So Ọlọ́run nínú àánú ẹ̀ yóò ṣàánú gbogbo wa yóò bá gbogbo wa ṣe. Bákan náà fíìmù mi Ajagunta ó ti wà lórí YouTube láti bí ọjọ́ mélòó kan ló ti ń jà rìnrìn náà làwọn èèyàn ti ń wò ó àwọn tó dẹ̀ wò ó kan sára sí ìgbìyànjú wípé it might not be the best mo fẹ́ lè jẹ́ alákàrà àbí alámọ̀là tí ó sọ wípé ọbẹ̀ ń lè mọ́dùn dáadáa o ṣùgbọ́n kẹ́ ẹ bóun fẹ́fẹ́ jẹ́ àwọn tó perfect mọ́ra wọn àwọn ò tí perfect upcoming làwa so jẹ́wọ́ ọ̀bùn kí wọ́n dá sọ̀rọ̀ ẹ that is my own life what will be will ever be yes lálàntàgbẹ̀ Ọlọ́run bá ní pé kí sọ ta ẹ fẹ́ raṣọ ẹ fẹ́ bá mi contribute sí fundraising FM radio mi ẹ fẹ́ fún mi lẹ́bùn ọjọ́ òbí ẹ fẹ́ polówó ọjà abẹ́ fẹ́ ṣe ìkíni nínú program of the day ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362 bó bá jẹ́ pé ẹ fẹ́ ra aṣọ ẹ sì fàkà nọ́mbà Polaris Bank ní Polaris Bank 4091 899 393 4091 899 393 orúkọ tó wà ń bẹ̀ Awikonko TV and Advertising Company Limited. Bó bá jẹ́ pé ẹ fẹ́ polówó ọjà ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ rédíò ẹ fẹ́ fún mi lẹ́bùn ayẹyẹ ọjọ́ òbí Access Bank nìyẹn Access Bank ni 0789 1249 33 0789 1249 33 orúkọ tó wà níbẹ̀ DE Values Heritage Ventures The Values Heritage Ventures àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀ wá ẹjá lọ sí eléyìí tí àwọn Ọ̀yọ́ fi kanta ọlọ́ni ti Eti-Oni níjọba ìbílẹ̀ Àtàkùmọ̀sà East nípínlẹ̀ Ọ̀ṣun ní Aláàfin title and its exclusivity by Prince Ṣìyànbọ́lá Ọládìgbòlú. The recent remark by the Oloni of Eti-Oni, Oba Dokun Thompson, suggesting that the referred title Aláàfin is not exclusive to Ọ̀yọ́ but is rather a generic appellation for any king occupying a palace in Yoruba land, amount to a dangerous dilution of historical memory and a fundamental misreading of Yoruba political heritage. The title Alaafin, while linguistically rendered as owner of the palace, is far more than a semantic convenience. It is a crown forged in antiquity, tempered by conquest, sacrificed by tradition,
and protected by centuries of cultural reference. To strip it of its unique context is to distort the very essence of Yoruba monarchical history. Bọ̀ nígbà tí ẹ̀yin ń distort tẹ́ ń sọ pé abọ́rẹ̀ lọ́ọ̀ ní ẹ̀ distort history gbàtẹ́ ń rí fáṣọ ní àsábọ́rẹ̀ tẹ́ ń rí fáṣí empire tẹ́ fẹ́ jẹ́ gbogbo àgbáyé ọgbà wípé ẹ lágbára ju Ifẹ̀ lọ ẹ ti wà síwájú Ifẹ̀ ẹ ju Ifẹ̀ lọ nínú gbogbo nǹkan. So for that reason ọba yín ló yẹ kó jẹ́ olórí ọba ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ̀yin ò distort ìtàn. Òótọ́ ọ̀rọ̀ lẹ́yìn sọ yẹn àbí? The play. Origin and sanctity of the Alaafin title. The title Alaafin traces its genesis to the rise of Oyo Empire in the early 14th century. No, never. Irọ́ lélẹ́yìn o. Kò sí ti ń jẹ́ Aláàfin gbogbo ìgbà náà, Ọlọ́yọ̀ lẹ̀ ń jẹ́. Century circa 1300. It was founded by Ọ̀rànmíyàn (Ọ̀rànyàn), son of Odùduwà. Who ṣé bẹ́ẹ̀ lọ́mọ Ọ̀kànbí ni ó tún ti dọ́mọ Odùduwà. It's okay. Who offer serving as the first Ọba of Benin, returned to the Yoruba heartland to establish Oyo as a distinct and powerful kingdom. From the outset, Oyo was not just another town. It was envisioned as a military, political, and cultural powerhouse. And the Alaafin set as its aim not just as king, but as emperor and sovereign wielding authority over a confederation of Yoruba towns and territories. The Alaafin was regarded as Ikú Bàbá Yèyé, the death dealer, father of progeny, a title no other Yoruba monarch bears. The title did not evolve generically. It was consecrated within its distinct institutional framework, embodying the apex of Yoruba statecraft, diplomacy, and spiritual power. To this day, no other Yoruba king has been historically referred to as Alaafin, either by custom, by institution, or by peer recognition, institutional uniqueness, and political authority. Unlike other kingships, Alaafin's authority rested on an elaborate system of checks and balances, which shaped the constitutional monarchy of ancient Oyo. The Oyomesi, a powerful council of kingmakers, led by the Bashorun, had the extraordinary power not only to enthrone the Alaafin, but also to ask him to open the calabash, a metamorphical order to commit ritual suicide if he failed in his duties or violated the trust of the people. Ndome mi àtẹnìkan jànú tí mo fi blọọkù ẹ̀ dànù kó ní WhatsApp mi. Nígbà tí mo ní àwọn Ọ̀yọ́mèsì ní agbára láti yọ Aláàfin, wọ́n lágbára láti fa Aláàfin jẹ. Mo láwọn Ọ̀yọ́mèsì lágbára jà Aláàfin lọ. Onírọ́ ni yọ bẹ̀rẹ̀ èèyàn jíjà, yọ bẹ̀rẹ̀ rádaràdà ń sísọ, mo delete ẹ̀ kúrò, mo block ẹ̀ dànù. Because any day anytime tí nǹkan ò bá ti fẹ́ fọ wọn, wọ́n máa fẹ́ change history, wọ́n máa fẹ́ change narration. Òun náà lọmọ Ọ̀yọ́ ń sọ yìí nìsín. Ọ̀yọ́mèsì lè fọba jẹ, wọ́n lè yọba kúrò nípò. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n yọ kúrò nípò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn Wàrẹ̀fàfẹ̀ náà ṣe fáwọn Ọọ̀ni kọ̀ọ̀kan. Tẹ́rù fi ń bà àwọn Ọọ̀ni tó kù láti jẹ. Kó tó dórí Adéjìnlẹ̀. Failed in his duties or violated the trust of the people. Wọ́n láwọn ò nígbàgbọ́ nínú ẹ̀ mọ́. This form of internal political accountability was unheard of among other Yoruba monarchies. Irọ́ ni, ibi tẹ́ ẹ mọ̀ lóde lẹ́kì ló mọ̀. Bó ṣe rí gẹ́lẹ́nu nílé Ifẹ̀ tẹ́ ẹ ti mú gbogbo ìṣèjọba tẹ́ ẹ ń lò lọ́yọ̀ọ́ lọ. Ìwà Ìrẹ̀fà wọ́n ń lò nífẹ̀ẹ́. Ìwà Ìrẹ̀fà lẹ́yìn náà ń lò lọ́yọ̀ọ́. Later lọ́dọ̀ Ọ̀yọ́mèsì. What are you talking about? Ẹ má dorí ìtàn kodò. This form of internal political accountability was unheard of among other Yoruba monarchies.
making the Oyo system singular and the Alaafin's throne structurally exceptional. Furthermore, the Alaafin commanded the loyalty of Arema, heir, Ajele, governor, in satellite towns and vassal obas who paid tributes and sought recognition from Oyo. Its authority extended across present-day Oyo, Osun, Kwara, parts of Lagos, and even into Dahomey, modern-day Benin Republic. Níbo l'Ọ̀yọ́ dominate lọ́sùn. Ìwọ ní òun ò sí nínú máàpù Ọ̀yọ́ empire, ṣùgbọ́n létà padà rí Ìwó ń bẹ̀. Ìgbà náà la wá rí pé Olúwo ń parọ́ ni, Olúwo ọ̀mọ̀tàn. Kọ́lọ́ ń dáríjì wá. So, this far-reaching sphere of influence affirms that the title Alaafin was never merely about occupying a palace. It was about commanding a civilization. Ìjà dànù dúró ń bẹ̀rù. Ìjà dànù dúró ń bẹ̀rù. Ọ̀pọ̀ kò sí wọ́ọ̀tì ẹ̀, kò wọ́ọ̀tì kíkà gan, kò wọ́ọ̀tì kíkà. So now, kíkan, let me just give my own submission. Lórí ọ̀rọ̀ Aláàfin Ìwó, Aláàfin gbá Aláàfin àwo. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìlú Ọ̀yọ́ nìkan ní lu Aláàfin. So ẹni ọba tó bá fẹ́ fi agbára kún agbára tiẹ̀ kó wá orúkọ míì tí ó mọ̀ pera ẹ̀. Gbogbo ìlú ló ní oyè ọba wọn tó wá láti ibi ìtumọ̀ kankan. Ìṣèdè wọn pé wọ́n dédé ń pe Ọ̀ọ̀ni ní òrìṣà, pé Ọ̀ọ̀ni òrìṣà. Irọ́ kìí ṣe pọ́n dédé ń pe bẹ́ẹ̀. Gbogbo àwọn ìlú ọwá àyọ̀wá Òbòkun Àdìmúlà nísìn kìí ṣe pé wọ́n dédé ń pe ọba Iléṣà ní Ọwá Òbòkun. Ó nítàn tó bí. Ọ̀ràngún Ìlá ó nítàn tó bí, ó ní tó bí. Àtáọ̀jà ó ní gbogbo tó bí. Tìmì Ẹdẹ ó ní tó bí. Kìí ṣe pé èèyàn kọ̀ọ̀kan dédé jí. Olúwo nìkan ni tiẹ̀ ò tẹ́ lọ́rùn rí. Dídé tó dé ó kọ́kọ́ di empire, ó kọ́kọ́ di emir. Láwàní ló wé. Ó náà fẹ́ bá wọn bá lè ṣe jàre. Àwọn ará Òkè Ọya ló dùn ún mú lọ́rẹ̀ẹ́, àwọn yẹn ìdálẹ̀ ara wọn. Ó sọ rẹ̀ dẹ́ empire làbá mú gbèké. Ló bá tú Láwàní sọnù, ló bá tún ní emperor lòun. Torí pa Aláàfin tó ń ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn, wọ́n tún ní Aláàfin Ìwó làwọn tó ń jẹ́ báyìí. So káwọn ọba kankan má kọ́pì Olúwo, Ọ̀yọ́ nìkan ló ní oyè Aláàfin. Fàkàtì kò jù bá náà lọ. Ọ̀yọ́ nìkan ló ní oyè Aláàfin. Ẹ má jẹ́ ká distort, ẹ má jẹ́ adojú ìtàn rú. Ẹ má jẹ́ àtọwọ́ bọ̀ tán ká má fàtàn ya. Torí òní kọ́ torí ọ̀la ni o. Gbogbo ń tá a bá ṣe lónìí ọ̀la ó bèrè ẹ̀ lọ́wọ́ o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko àjáwá ọ̀rọ̀ Awíkonko a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ìgbọ́dọ̀ wa gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́run ṣe. Èyíkéyìí ní tí ẹ bá fẹ́ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ fẹ́ raṣọ ni, ẹ fẹ́ polówó ọjà ni, ẹ fẹ́ kíni ni, ẹ fẹ́ dá sí ọ̀rọ̀ FM rédíò mi ni, ẹ fẹ́ fún un ní ọjọ́ ìbí ní nǹkan ni, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà Káàárọ̀ Oòjíire ò ní dàrú, kò ní wọmi. Orílẹ̀-èdè ilẹ̀ Káàárọ̀ Oòjíire ò ní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n. Àjùwà ṣe o. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Akọ́dá ọ̀rọ̀ Awíkonko. Ayẹyẹ àádọ́ta ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣe ìfilọ́lẹ̀ rédíò rẹ̀. Awíkonko FM gbogbo àgbáyé ló ń bá ẹyọ. Òkú oríire. Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Akọ́dá ọ̀rọ̀ Awíkonko ń ṣayẹyẹ orí kadún. Ọjọ́ bíi àádọ́ta ọdún láyé láyé àtàyè dẹ́ra. 50 golden years birthday. 2-in-1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkonko FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá Ìpẹ́tùmọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday August 24 ọdún yìí 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán gẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá tààmú pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá mẹ́rin àti fìlà àwọn ọkùnrin 10,000 naira ni. Ọ̀pá mẹ́fà àti gèlè àwọn obìnrin ní 18,000 naira. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkonko nígbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Akọ́dá
pé gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. a máa retí yín o.